kí gbogbo alọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbàlá onílé àtàlejò níbi gbogbo tí ẹ ti ní àǹfààní àti máa rí fídíò mi. Etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di, bẹ́ẹ̀ lójú tẹ́ fi ń wò mí ò ní fọ́. Bí mo ṣe máa ń ṣe ládùúrà, èmi ọmọ yín olólùfẹ́ yín Ọláwálé ọmọ Ewéjẹ́. Kí ni mo mú wá lónìí? Òun ni àsèjẹ owó. Ó ṣiṣẹ́ fáṣínà, ó ṣiṣẹ́ owó kíákíá. Ó kéré lójú ṣùgbọ́n ata tó ìyọ́dún, bọ̀ àṣírí tún ni. Àṣírí èèyàn ò ní tú, bó ti wùn kí àdojúkọ yẹn tó, kí ìdojúkọ yẹn máa pé èèyàn ò ní ṣẹlẹ́yà kó tó rówó. Tó bá jẹ́ pé ó jẹ gbèsè ni, wẹ́rẹ́ báyìí, àtowó olówó, àtowó ẹni, àṣírí á bò. Ó bá kù díẹ̀ kójú tìyàn báyìí, èèyàn kan á sọ pé bàbá mi tọ́jú owó yìí. Wàá fi bò àṣírí, kóhun náà tó béèrè, wàá ti rí padà. Ó dá mi lójú, ó dá mi lójú. Kí lẹ máa bá mi wá? Ẹ̀fọ́ kan bẹ tán pè ní ẹ̀fọ́ ebòlò. Ẹ má gbàgbé o pé ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe, ẹ follow mi nítorí ohun tó dá ń bẹ nínú fídíò mi. Ẹ jàǹfààní tó pọ̀ rẹpẹtẹ. Ẹ subscribe, ẹ follow mi. Mo sọ wípé ẹ bá mi wá ẹ̀fọ́ ebòlò. Ẹ̀fọ́ tán pè lébòlò, ẹja kó pọ̀ dáadáa. Ẹ lọ̀ kó kúnná pẹ̀lú ewé ọ̀la. Ẹ gbé ohun tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ó yá, ẹ lọ bá mi wá ẹja àrọ̀ gbígbẹ 3, iyọ̀, ata jọ̀sì, epo, irú, ìyèré. Ẹ wá sè lépo níyọ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ fẹ́ sè rè. Ẹ lọ wá àgbọn tó gbó dáadáa, 2 tàbí 3. Bí omi ẹ bá ṣe pọ̀ tó, ẹ jó omi inú ẹ̀ sínú abọ́ kan. Ẹ jẹ́ kí omi yìí kó pọ̀ níwọ̀nba. Ó lè jẹ́ àgbọn kan ló fún yín lómi tí ẹ fẹ́, ó lè jẹ́ 2, ó lè jẹ́ 3. Ṣùgbọ́n omi àgbọn yìí òun lẹ fẹ́ fi sè àsèjẹ yìí. A kì í bu omi mìí sí o. Omi àgbọn lẹ fẹ́ fi sè. Tó bá ti jiná, ẹ sọ sórí òṣùká. Ẹ dàníyàn sí gbogbo nǹkan tí ẹ fẹ́. Àwọn nǹkan tí ẹ fẹ́ nínú ayé yín, ìyípadà tí ẹ fẹ́, dàníyàn sí. Ẹjọ́ là ń bá ògùn rò. Ẹ bá rojọ́, nǹkan báyìí mo fẹ́, nǹkan báyìí mo fẹ́, nǹkan báyìí mo fẹ́. Bá ṣe ń lò, bá ṣe ń sè rè, ẹ sè lálẹ́. Ó di àárọ̀ ọjọ́ kejì kí ẹ tó kó jẹ. Ẹ ní gbé kaná. Tẹ́ bá ti sè lọ́wọ́ alẹ́, kí ẹ tó sùn, ẹ gbé pamọ́. Tí ilẹ̀ bá mọ́, kí ẹ tó sọ̀rọ̀ sí èèyàn kankan, ẹ dàníyàn sí òun lẹ kọ́kọ́ máa jẹ. A bá yín lára mu. Ẹgbẹ́ ti ṣìnáàpù kẹ́ mú lé lórí. Kò jù bẹ́ẹ̀ lọ. Títí dìgbà míì, èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín Ọláwálé ọmọ Ewéjẹ́ sọ wípé láyọ̀ la ó pàdé. Ẹ̀yin ní mo bá, èmi lẹ́ ó máa rí. Ẹ má gbàgbé àti like, comment, share, and subscribe to my YouTube channel. Ire o.